orí owó orí ọlá ẹ gbé kúrò lọ́rùn mi ẹ wá gbé orí àsìní wáyé gbé mi lọ́rùn. ọ̀rọ̀ kan sí nítorí òní ń ta. mi go èrò ra. ẹ mákẹ́ẹ̀tì. ilé ara wọ́n tó wọ́n wọ́n gẹ́gẹ́ ibùsùnṣà bíṣọ̀wà. gbogbo ìlú òyìnbó wọn wá ọdún òṣèré yóò kẹ̀kẹ́ ó kàkà Osanja la kọ́lé Osanja ó jẹ́ kutukutu kojú sọ ìtẹ̀kùnlélẹ̀ yẹn gbẹ̀bẹ́ àwọn tó wọ́n ní kò ní rágbà lọ́wọ́ yìí Osanja adéṣe wà kó kàló pẹ̀dúsẹ̀ wọ́n yí nẹ́ẹ̀sà ìdè ló dirẹ́tì ẹ̀ ó rọ gbogbo wọn pẹ́tọ́ kẹtílẹ̀ Osanja. Osanja ọ̀rúndọ̀pá àtàpàpọ̀ sínú ọwọ́ mọ́ ọwọ́ dì lágbà etí òsì lórí mọ́ dàbọ̀ láì.